ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT ẹ kú bójú ọjọ́ ṣe dáadáa ni mo bá yín. ẹ̀yin ará ìlú Arabu tẹ́ ń pè mí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo ń ṣiṣẹ́ calls yẹn pọ̀ jù gan léni tẹ́ bá ti rí mi online láàárọ̀ lọ́sàn-án kẹ́ mọ̀ pé mo ti lọ bí iṣẹ́ mi ì dẹ̀ fẹ́ máa kanra à gbogbo ẹ̀yin ṣe rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ fẹ́ wálé wọn ò lè kó gbogbo wọn wálé lẹ́ẹ̀kan náà àwọn list tí mo fún wọn kò ń ṣe gbogbo wọn náà máa gbé lẹ́ẹ̀kan náà but mo lè assure yín pé kò ń ṣe nǹkan tó ń yá but wọ́n máa wálé wọ́n ń ṣiṣẹ́ lé lórí kódà gan mo send chat èmi àti ẹ má jẹ́ sọ sí àwọn kan lánàá and mo dẹ̀ forward àwọn numbers àwọn ọmọ kan sí wọn wọ́n ní wọn ò ní get back sí mi pé ó máa wà confidential pé wọ́n máa get back sí àwọn ọmọ yẹn so ẹ má worry iṣẹ́ ń lọ lórí ẹ̀ however mi ò mọ nǹkan tó ń ṣe mo rí gbogbo òfin tí àwọn agent tí wọ́n ṣe gbé kalẹ̀ wọ́n send gbogbo ẹ̀ sí mi mo wá ń wonder pé why tí wọ́n ṣe ń láti dúró kí ìyà jẹ àwọn ọmọ yẹn tó yẹn kan tó lè put things right why tí wọ́n ṣe ń láti dúró kó di iṣu atayanyan kan tó lè make things right ọmọkùnrin kan pè mí lénìí ó ní agent tó ṣe òun lọ sí Oman ó lóun ti kúrò ní March 1st ní Nàìjíríà by road àwọn dé Oman ní March 20th ó ní láti ìgbà yẹn lòun ti ń pe agent yẹn ó lóun ò gbúrò ẹ̀ mọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún ẹ̀yin tó ń mú rìnrìn àjò tẹ́ ẹ bá ti lọ gbà láti lọ by road kẹ́ mọ̀ pé fúnrara yín ẹ ti dágbére ẹ ti dágbére wípé ó ṣeé ṣe kẹ́ ẹ má padà wá mọ́ ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ gbé sájò nígbà tẹ́ bá rìn lọ sí ìlú bòmíì tẹ́ ẹ lọ by road tẹ́ ẹ ní passport ṣé tẹ́ bá ń bọ̀ ṣe máa bọ̀ by road ni ṣé by road lẹ máa bọ̀ so tó bá ti lọ is a state of no return tó bá ti lọ by road kó mọ̀ pé ó ṣeé ṣe kó padà láàyè ó ṣeé ṣe kó má dọ̀hún ó ṣeé ṣe kó dọ̀hún kó jẹ́ pé o ti àjò gbé sájò o lè má wálé mọ́ ṣé wá rí ẹ̀yin tó ń kó lọ by air láti wákàtí lọ torí ó ṣeé ṣe àwọn tí wọ́n ibẹ̀ tó ń fìpá wọn rírọ̀rùn ń bẹ̀ a lè ní pé kí wọ́n kúrò bẹ̀ tó bá fìpá wọn rírọ̀rùn ń bẹ̀ àmọ́ nǹkan kan tí mo fẹ́ sọ fún yín tó yẹ kó wà general ni pé tẹ́ bá ti ń lọ ẹ máa ya ẹ make sure pé ní picture agent yín dání ẹ máa ya picture agent yín dání close shot ojú ẹ yá very close shot ojú ẹ yá dáadáa kẹ́ ní àwọn pictures ẹ tó pọ̀ dání any agent tó bá ti deal pẹ̀lú yín tó bá ti ṣe àtọwọ́dọ́wọ́ ẹ má bá ṣe nǹkan kan gbogbo agent tó bá ti deal pẹ̀lú yín gbogbo ẹni tó bá ti deal pẹ̀lú yín tó ti lọ́wọ́ nínú package yín ẹ máa ya picture wọn close shot ẹ máa ní picture wọn dání tẹ́ bá dẹ̀ ti ń ya picture wọn ẹ máa send ẹ̀ sírú èmi báyìí pé ẹni tó ń kó mi lọ rèé o kíní kan ẹ send picture ẹ keep picture sí family and friends yín torí pé níjọ́ tí wàhálà bá ṣẹlẹ̀ torí gbogbo yín mo béèrè pé agent wo ló tẹ̀lé yín ẹ mọ̀ agent ẹ mẹ́ni tó ṣe yín wá sí ibi tẹ́ wà ẹ máa ya picture agent yín dání láti wákàtí lọ ẹ máa ní documentation gbogbo nǹkan tó bá ṣe fún yín ẹ máa ní copy but most importantly ẹ máa record gbogbo ọ̀rọ̀ tó bá ń bá yín sọ kẹ́dẹ̀ máa ya picture wọn láti wákàtí lọ ẹ máa take details wọn tó bá possible ẹ máa ní detail ẹyọ kan nínú family wọn dání torí táwọn bá pa phone tí wọ́n fi ń bá yín ṣe tó bá pa phone yẹn àwọn family member wọn ò lè pa phone ẹ máa ya picture wọn close shot wọn ẹ máa yà dání ẹ máa send ẹ kẹ́ keep ẹ sínú archive sínú bóyá kẹ́ lọ wá hard drive àbí hard disk ẹ ṣáà keep picture wọn ẹ keep details wọn ẹ ní picture ìkànnì family wọn gbogbo ìrìn tó bá mú yín rìn gbogbo ẹni tó bá mú yín rìn ẹ máa yà wọ́n tẹ́ bá dẹ̀ ti ń yà wọ́n ẹ send ẹ síta kẹ́dẹ̀ sáré delete ẹ má jẹ́ kán ka lórí fóònù yín tó bá possible gan
ìjọ tẹ́ bá fẹ́ lọ meet wọn ẹ lọ ní ọ̀rẹ́ kan ẹ lọ ní ọ̀rẹ́ kan tó máa tẹ̀lé yín ṣùgbọ́n tí wọn àwọn ò ní rí tó máa farashiko tá máa wò yín from ọ̀kan torí ó ṣeé ṣe àwọn náà ti gbọ́n sìn tójú tì yẹ wọn àparò wọn á máa fi ríran ẹ ní ọ̀rẹ́ tó máa tẹ̀lé yín tó máa sápamọ́ tá máa zoom yín tá máa yà yín ẹ lọ wá device ara yín ó lè ìjọ tẹ́ bá ti lọ meet wọn bó jẹ́ pen ẹ bèrè lọ́wọ́ mi bí tẹ́ máa ti rí pen tó máa record ẹ máa fi pen yẹn sínú bra yín bó jẹ́ aago lásán ẹ fi sínú bra yín kó máa record gbogbo nǹkan tẹ́jọ́ ń sọ bó jẹ́ inú pátá yín lẹ máa fi sí ẹ fi síbẹ̀ wọn ṣáàlè fẹ́ lọ bá agent ní Nàìjíríà kó máa tú fùrọ̀ yín ẹ máa fi device ara yín tẹ́ máa fi record wọn yes ẹ máa fi device sínú ara yín tẹ́ máa fi record wọn ẹ máa wá èèyàn tẹ̀lé yín kó máa zoom picture wọn ẹ máa ya close picture wọn níbi tí security wà dé yìí nígbà tá àti ẹ̀ tí ìdèbí tá àti ẹ̀ sì ń ṣe nǹkan a máa ń ta duty free on board gbogbo àwọn security gadgets yẹn lẹ́ni so ẹ máa ní aago tó ní kámẹ́rà tẹ́ máa fi yà wọ́n tó dẹ̀ máa record ẹ mú pen sínú àpò kó máa record wọn ẹ fi device ara yín kó máa record wọn ẹ dẹ̀ make sure pé ní picture wọn gbogbo agent tó bá ti ń bá yín ṣe gbogbo kíbi tó bá ti mú yín lọ ẹ máa record wọn kẹ́ máa keep ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín ẹ máa record wọn kẹ́ máa keep láti wákàtí yìí lọ ẹ máa try láti máa ká àwọn nǹkan kan lọ́wọ́ wọn torí àwọn kan ń deny sí àwọn ògbówó àwọn ò ṣe ń jẹ́ ẹ máa record wọn ẹ má jẹ́ kó ká fóòmù yín lọ́wọ́ lójú ọlọ́mọ òtó ẹ lọ pẹ̀lú yàn kó dúró sí àfáà kó máa bá yín ya picture wọn ẹ̀yin ẹ fi nǹkan sára yín kó máa record wọn anybody ẹ má bá agent kọ́kọ́ ṣe láì ní ojú ẹ̀ lọ́wọ́ ẹ má bá agent kọ́kọ́ ṣe láì ní ojú ẹ̀ lọ́wọ́ ẹ má bá agent kọ́kọ́ ṣe láì ní evidence tẹ́ máa lò fún torí ọ̀pọ̀lọpọ̀ yín mi tí ẹ mọ̀ àtọwọ́dọ́wọ́ kò bá jẹ́ àtọwọ́dọ́wọ́ ni ẹ record anybody tó bá bá yín deal àfi tó bá jẹ́ wípé fẹ́ máa ṣe lófurufú tó bá dẹ̀ ti dọ̀rọ̀ lófurufú ẹ má bá wọn ṣe mọ́ ẹ má bá wọn rìnrìn àjò ọ̀nà ẹ má lọ by road tẹ́ ẹ bá ti lọ by road fúnra ara yín ẹ ti dágbére ẹ ti fi ẹ̀mí ara yín wéwu ẹ ti dágbére ó ṣeé ṣe kẹ́ lọ kẹ́ má bọ̀ ó ṣeé ṣe kẹ́ dọ̀hún kẹ́ má ní ọ̀nà àti padà wá mọ́ ẹ má gbà láti lọ pẹ̀lú wọn láì má ní contract kẹ́ tó lọ tẹ́jọ máa sign tẹ́ máa ní copy lọ́wọ́ tó bá dẹ̀ ti ń fún yín ní contract yẹn ẹ máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó sure pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe lọ́hùn rèé ẹni kò describe wọ́n máa ń ṣe tẹ́ bá lọ sí NHS website wọ́n á fún yín ní job role and responsibilities nǹkan tẹ́ fẹ́ lọ ṣe job description kò describe nǹkan tẹ́ fẹ́ lọ ṣe ọmọ ọ̀dọ̀ lẹ́ ń lọ ṣe o ta lẹ fẹ́ tọ́jú ilé mélòó lẹ fẹ́ tọ́jú èèyàn mélòó lẹ fẹ́ tọ́jú ilé mélòó lẹ fẹ́ fọ̀ yàrá mélòó ni that show so bá fún yín ní gbogbo information yẹn ó mì pé àwọn náà wọ́n ti ṣe investigation wọn dé ibi tẹ́ ń lọ ibi tẹ́ bá ń lọ àwọn gangan láti mọ bí mo bá tiẹ̀ débẹ̀ ó yẹ kó ní idea ibi tẹ́ ń lọ lórí ibi tẹ́ ti fẹ́ lọ ṣọmọ ọ̀dọ̀ ó yẹ kó ní idea yàrá mélòó náà ní lórí ó yẹ kó ní idea pé family of how many ṣé mẹ́ta ni wọ́n ṣé mẹ́rin ni wọ́n ẹni tẹ́ ẹ fẹ́ tọ́jú lárúgbó ọmọ ọdún mélòó ni kí ni disease tó ní kí ni medical stand ẹni tẹ́ fẹ́ lọ tọ́jú gbogbo ẹ̀ náà láti máa fún yín kẹ́ ẹ tó lọ wọn ò gbúdọ̀ máa fún yín láti wákàtí lọ pé ẹ ń lọ sọmọ ọ̀dọ̀ kẹ́dẹ̀ bọ́ sọ́nà ẹni tẹ́ fẹ́ lọ tọ́jú kí ni medical situation ẹ̀ kí ni clearance tó ní àìsàn wo ló ní yàrá mélòó ni ẹ dẹ̀ ti sọ state ẹ̀ wípé tó bá jẹ́ èèyàn méjì lẹ fẹ́ lọ tọ́jú ẹ sọ fún wọn pé ẹ ní tọ́jú ju èèyàn méjì yẹn lọ ìwọ̀ fún ìtọ́lọ́rùn kò job description kò ṣe dandan ní kẹ́ lọ ẹ máa mọ ẹni tẹ́ fẹ́ lọ tọ́jú ilé náà báwo ló ṣe rí èèyàn mélòó ló wà bẹ́ẹ̀ àìsàn wo ló ní tó mì wípé àwọn gangan wọn máa wà ń bí ṣùgbọ́n ọpọlọ wọn máa ṣiṣẹ́ débẹ̀ nítorí pé nǹkan táwọn agent ń ṣe fún yín
wọ́n kàn ń gbowó lọ́wọ́ yín bí wọ́n ń tì yín lọ pé kẹ́ lọ kú in tó ń ṣẹlẹ̀ lọ́hùn kò kàn wọ́n mọ́ tẹ́ ẹ bá ti kúrò ní ṣọ́ ibi báyìí in tó ń ṣẹlẹ̀ lọ́hùn tó láwọn go mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn wọn rí agent ò lọ sọ́hùn bẹ̀ wọ́n láti ní picture nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn nípa investigation táwọn náà ń ṣe ẹ fún wọn níṣẹ́ ṣe owó ọ̀fẹ́ lẹ̀ ń fún wọn ná ẹ̀dẹ̀ yìí lẹ̀ ń san owó ẹ̀mí yín tó ń gbà ẹ̀yin lẹ̀ ń sanwó ìyà tó fi ń jẹ yín ẹ̀yin lẹ̀ ń sanwó ìnà tó ń nà yín ẹ̀yin lẹ̀ ń sanwó fún wọn pé ó dàbẹ̀ ni pé ẹ̀ ń sanwó fún wọn pé gbà lọ pa mí owó nǹkan tẹ́ ń sọ fún wọn nìyẹn gbà lọ pa mí gbà ikú mi wà lọ́wọ́ ẹ máa béèrè tẹ́ bá dẹ̀ ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ ní access ẹ tí ẹ ní access sí mo ń bọ̀ ó ní nǹkan tí mo fẹ́ play fún yín ẹ jẹ́ kó mọ̀ pé ẹ láti ní access sí àwọn basic things kẹ́ bá lè mọ̀ pé àwọn agent yín ló ń fìyà jẹ yín mo fẹ́ play voice tí àwọn ọmọ ìlú yẹn gangan tó ń ṣe mo fẹ́ play ẹ̀ fún yín àwọn ìlú yẹn gangan náà ṣe ẹ má máa ẹ̀yin lẹ ń sanwó ẹ̀mí àti owó ikú yín fún àwọn pípù yìí ẹ gbọ́ voice yìí mo bọ̀ ẹ gbọ́ mẹ́sẹ̀gì tí èèyàn kan nínú ìlú yẹn ẹ ló sùn ìdí mo ti pè yín mo ń ṣe show lọ́wọ́ níbo lẹ wà. I'll call you later. Please, eh? Yeah. Báwo lára yín ṣe wà, okay? Yeah, I'm fine. I'll call you later. Okay, love. Okay. Bye. Bye. Ẹ máa gbọ́ o. Mbo. Message should go to all the Arab bosses. And for whoever listens to this message, if you are a maid, you are Shagal, Kadama, please share this message to go and reach your boss. Dear bosses, the people who employ these migrant workers from wherever parts of the world, different parts of the world, including Africa and other countries, we would like to call you to get back to a sense of humanity. Látàrí nǹkan tá à ń ṣe yìí, ṣó yẹn ló bí gbogbo eléyìí o. Ó ti ń gbénú àwọn ọmọ ìlú yẹn, but àwọn agent yín, àwọn ló tà yín, àwọn ló ba ayé yín jẹ́. Láti wákàtí ìlọ, ẹ máa ní picture àwọn agent yín lọ́wọ́. Ẹ máa fi device sára láti máa bá wọn sọ̀rọ̀. Ẹ record wọn. Ẹ mú ojú wọn, ẹ attach ohùn wọn mọ́ ojú wọn láti wákàtí ìlọ. May you please be merciful to the children of Africa or any other continent you employ to work for you as maids in your houses. We know when they are leaving their countries, they are examined medically to be medically fit. But we wonder, when they reach in your houses, they tend to get sick like any other human being. Don't you continue assuming that when these girls leave home, they are already immunized of not getting sick again. They can get sick. Don't see them and begin telling them how they have to not to complain to be sick because they were tested to be fit when they were leaving their homes. This tendency has grown up to the extent that the girls have been denied treatment. Even when they complain or when they say, I am sick, or even when you take them to get medical attention, they remain being forced to work. They are not given time to rest. Look at yourselves. When you get sick, are you forced to continue working or you are given a sick leave? We call upon you to respect their rights as per the contract given to them. That when they are sick, please be human in you to think that this is a human being that needs rest. When you look at an animal, even if it is an animal, when it gets sick,
it gets to rest. That resting gives it a humble time for the body to heal. How will you promote healing when you've left the body to be so vigorous? Bodies need rest sometimes when they get sick. That way it promotes healing. Therefore, we want to call upon you, the bosses who are employing these girls. Be parents, be human. Don't look at this girl in your house. She's complaining, she's sick. Listen to her. Don't begin telling her you came here, when they checked everything, you are okay, and then you begin giving her Panadol, thinking that is the only way to heal the pain or the sickness she may acquire. These girls can get the UTIs, they can get infection right from your houses because you share the toilets. They can get infection. They can eat food that is not right. Sometimes they can eat dirty food right from the kitchen. Dirty food doesn't mean you have to prepare it from the rubbish place. The dustbin. No, it can even get that right from the kitchen. Therefore, accept them when they say they are sick. Give them time when they take medicine to have a rest. Don't overwork them as if they're getting sick is not a wish that they want. They also want to be fit. But when they feel they are sick, please give them time to rest. Give them time to take medicine. Take them to hospital. Because this is your responsibility. Kurukum ra'i wa kurukum mash'ura. It is you who are responsible for these maids, for these people, these slaves you are putting in your houses. I'll call them slaves because you don't give them a space. If you've employed them or sponsored them to come and work for you, why don't you give them, listen to them wherever they have pain? If you really want them to work for you tomorrow, until some of them have gone to their deathbed, because you cannot give them a space. Every time they talk, you think they pretend. They are not pretending. If you give them the right time immediately, when they complain, listen to them as your own children. Because these are the people who wash the clothes you move in. These are the people who cook the food you eat, who clean your house. Where you enter and you feel, yeah, this is my home. These are the people who clean you up. Give them what they owe. What they deserve. Give them what you owe them. It is their amana. And when it comes to paying their salary, pay them in time. Exactly. When it is necessary. If you cannot pay, please explain to them. You don't need to keep dodging. We know you can have some hurdles, some challenges about finances, but what does it take you or cost you to explain to this maid? Is it because you find her being low? Have you forgotten we are all equal before Allah? You're going to reach there and you have to face the same God. The same answer. There are no different answers that this is an Arab is going to answer differently. No, it is the same answers. They are required. You are supposed to also answer the same exam. Therefore, think about your actions and always think about these girls you employ in your houses, because it is mostly the girls you torture. Some of them are really overpowered and they end up giving up. Some of them die because you are simply doubting their requests. Aren't you ashamed enough? Haven't you seen many people complaining about, many girls dying, that you can look and say, no, we must stop this? This message goes to you, the Arab bosses, to think about it. As you come to Africa to pick these Africans, please, may you think twice about the treatment of these Africans whom you are putting in your houses to clean your houses, to clean you up, to cook for you food, to cook anything. Should they also carry the poison into your food and feed it to all your family? Don't you think these are the people who can do that because they are very close to you? Even when they decide to cause anything in your house, they can do it. But they decide not. They decide not and listen to you. They obey you. Why would you have to shout to them all the time, or not even giving them a time to rest, even when they feel uncomfortable, even when they feel sick? This message is sent to you right from the migrant worker's voice. We are watching the way you mistreat these girls. It isn't fair. If you know
the girl left her country. And she was, yes, in a fit situation. She was okay, physically fit, health-wise okay. That doesn't make you fixed in mind to think she will never get sick again. When she gets sick, please, in a time, like you were born not sick, but at times you get sick. Don't you take medicine? Don't you see the doctor? Don't you have a right to go eat well or do anything or to rest? Why do you deny them these rights? You think they're going to continue working for you, or they are going to continue working for you when you assume they are still as fit as they were when they were leaving their countries? Besides, have you forgotten that even the changing environment can affect some of them? Yeah. Like the first travelers for the starters. Yes. You need to pay attention to these reactions towards these girls and try to assist them, go through them. Some of them have never faced any simple summer, have never gone through any single winter. They are being challenged by the environment and the language. But you find them as slaves, and then you don't give them time. You don't listen to them. It is something simple for you. If you really need them, train them onto what you want and always listen to their needs. That way, you will create a good rapport such that they can always also continue to wanting to come and work for you. I wish this message can reach your boss and can reach you as a boss. Thank you. Inti mo expect látọ̀dọ̀ alájà àti àwọn tó kù ní. Ẹ wá gbọ́. Bó jẹ́ alájà ní agent ẹ ya picture wọn tó bá ti ń bá gbogbo nǹkan tó bá sọ record wọn kó ya picture wọn. Close range, anything tó bá ti dà yín pọ̀ láti wákàtí lọ ẹ máa fi camera sára. Ẹ máa fi device sára. Wọn ṣá lè ní kẹ́ ṣí òbò yín àwọn fẹ́ rí. Tó bá ti ń dọ̀rọ̀ òbò abuse ni ìwọ pè wá a máa pariwo orúkọ wọn. Any agent tó bá ti gbé ẹ lọ tó ti face any problem tó bá láti lẹ́ni kó ti yá o kó ti send ẹ pé agent mò ń bá lọ rè o jẹ́ ká wá gbọ́ kí wọ́n wá máa treat yín ká má wá gbé wọn síta ń bí. Gbogbo nǹkan tẹ́ wá ń kọ́ tẹ́ nǹkan àwọn write up tẹ́ nǹkan ẹ mọ̀ pé máa kọ́ tẹ́lẹ̀. Mọ̀ ṣé ní làwọn ọmọ yìí ti ń pariwo pé wọ́n ń lu àwọn. Èní làwọn ọmọ bọ̀bọ́ tó pè mí lẹ́ni sí ó ní wọ́n ti pè ó láti ilé pé ìyàwó òun bímọ òun ò rí 15,000 naira send sọmọ. Ó látijọ́ tóun ti dó man ibi tóun dé sí tó kó àwọn CB store ibẹ̀ ló ń wà láti March 20 tóun ti débẹ̀. Ó ní agent ò ti ẹ̀ gbé call ló ti lu fóònù pa. So ẹ̀yin agent yẹn ẹ máa fi bí tó man yẹn àbí Iraq anywhere síbẹ̀ o bẹ́ẹ̀ láti gbé sí ọpọlọ yín. Ẹ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ibi tẹ́ ń rán àwọn ọmọ lọ. Ẹ láti mọ state. Ẹ láti mọ the state of ibi tẹ́ ń rán àwọn ọmọ lọ. Ẹ láti mọ condition táwọn ọmọ yẹn máa gbé ńbẹ̀. Gbogbo agent ni kẹ́ máa yọ ojú wọn. Ètò bá tẹ́ bá ti dọ̀hùn tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ tọ́pẹ́ máa bá kọ́lẹ̀ bá tẹ́ ẹ pé tí ò dáhùn ẹ send ojú ẹ̀ sí mi. Ẹ send contact ẹ̀ sí mi. Kémi má wá gbé ojú ẹ̀ síta. Ẹ fẹ́ máa ṣiṣẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ ẹ fẹ́ ṣeṣẹ́. Mo ń gbọ́ níbi tálájà ti sọ̀rọ̀ lẹ́ni pé nínú gbogbo yín pátápátá àwọn nìkan làwọn ń lọ síbẹ̀ yẹn. Alájà láwọn nìkan làwọn ń lọ sí Iraq. Ẹ̀yin agent tẹ́dẹ̀ ń ṣe ọmọ ẹ lé 200 ayé yín ti fọ́. Ẹ̀ẹ́dẹ̀ kí ń débẹ̀ ẹ̀ mọ nǹkan táwọn ọmọ yẹn ń go through. Ọ̀pọ̀lọpọ̀ yín bá ti gbowó báyìí àwọn ọmọ yẹn ò tún get yín mọ́. Ẹ mọ condition of service ẹ mọ nǹkan táwọn ọmọ yẹn ń face ẹ ti gbowó lọ́wọ́ wọn. Tẹ́ bá gbowó tí yẹn mi bá tó bá change mind ẹ̀ pé òun ò lọ mọ́ ẹ ní dá owó padà. Ìmí ẹ máa threaten ẹ ní. Wá gbọ́ ẹ̀yin ọmọ tẹ́ ń lọ kò sí nǹkan tó bad láti jẹ́ kí èèyàn kan kó gbọ́. Àwọn agent máa ń lo oògùn fún yín wọ́n máa ń kó ọpọlọ yín débi pé wọn ò ní fẹ́ kẹ́ sọ fún yàn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní sọ fún yàn ẹ sọ fẹ́mi. Ẹ ṣáàbẹ̀ mi gbé ojú wọn mi ní ṣe nǹkan kan ọ̀ǹtì tó bá kọjá àyè wọn. Àbí o bọ̀ kí lèèyàn fẹ́ ṣe kò sí bá ṣe lè sọ àwọn tó máa lọ kò dẹ̀ sí bá ṣe lè sọ àwọn kan sọ pé ibẹ̀ yẹn ó pè àwọn
bẹ́ẹ̀ wọ́n mọ̀ tó bá yẹ pé wọ́n mọ̀ pé slavery ni modern slavery ni wọ́n máa mọ̀ pé kò pay wọn bẹ́ẹ̀ wọ́n mọ̀ torí $250 yẹn ó jọ wọ́n lójú gan tó bá lọ́jọ́ iwájú gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé àwọn agent yìí ṣe dáadáa fún yín mo gbà ní àdúrà pé ẹlẹ́dàá yín á gbé yín débi gíga ẹlẹ́dàá yín á gbé yín débi pé kò ní sí ọwọ́ àwọn agent ilẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ronú pé ẹ wá rí pé wọ́n rip yín ni ẹ wá bá mi fi èpè tá wọn lọ́lá gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé ibi tẹ́ ẹ wà yìí ibi tó dáa ni the best náà ṣe fún yín ẹlẹ́dàá abiyamọ nítorí pé nǹkan tẹ́ ẹ ń jẹlẹ̀ ń wá ẹ fẹ́ gòkè láyé ni ọlọ́run á fún yín ní ọ̀nà àti gòkè ọlọ́run á ṣe yín lẹ́ni ńlá tẹ́ ẹ fi máa mọ̀ pé àwọn pípù yìí ìkà náà ń ṣe fún yín tẹ́ ẹ fi máa mọ̀ pé àwọn pípù yìí owó ẹ̀mí yín náà ń gbà ọ̀pọ̀lọpọ̀ wọn ò débẹ̀ rí o ń bá alájà tí ẹ̀jì sọ pé àwọn máa ń lọ síbẹ̀ pé ẹ̀ẹ̀mejì láàrin ọdún kan àwọn máa fowó ara wọn ra tíkẹ́ẹ̀tì wọ́n sẹ̀ǹdẹ̀ sí mi mo gbọ́ àwọn kan ló sẹ̀ǹdẹ̀ sí mi ibi tó ti sọ́nà ti sẹ̀ǹdẹ̀ sí mi o àwọn agent yẹn ò mọ bẹ̀ yẹn wọn ò mọ bí kankan wọn lọ o wọ́n dẹ̀ jókòó everywhere wọ́n láwọn dá rescue mission òfò lẹ̀ ẹ dá rescue mission sílẹ̀ ó mà dá kéèyàn kàwé o ẹ ṣe bí kẹ́ tó dá rescue mission sílẹ̀ ẹ máa wà níbi tẹ́tí fẹ́ rescue àwọn èèyàn ẹ máa wo situation tó ń go through based on their situation ẹ fi máa wò ó pé nǹkan tẹ́ máa dálẹ̀ rẹ o bẹ́ẹ̀ ṣe máa strategize rẹ o nǹkan bá bọ̀ kí lẹ̀ ń dá rescue mission sí ibi tó dáa fún ó dàbí ìlú yìí kọ́ ni wọ́n wá dá rescue mission ẹ gbọ́ pé àwọn tó wá ṣe COS nílùú wọn ní rescue mission group ẹ gbọ́ rí ibi tó ti ń dá rescue mission sílẹ̀ ó mì pé ibẹ̀ yẹn ò dáa ni ó wà dangerous ni ẹ ti ẹ̀yin náà ti mọ̀ wípé anytime ni kú lè dé anytime làgbákò lè dé anytime ní ìlà yìí ló lè dé anytime ni ó yẹ kó sàásálà fẹ́mi wọn lè ṣe dá rescue mission sílẹ̀ wọn ò ṣe dá rescue mission sílẹ̀ ń bí àbí lamẹ́ríkà àbí ní Canada ń bá àwọn èèyàn wọlé ẹ dá rescue mission sílẹ̀ nítorí wípé ẹ ti mọ̀ wípé anytime ni kú lè dé anytime lẹ́mí wọ́n lè wà threatened ibi tẹ́ ẹ̀dẹ̀ ti dá rescue mission sílẹ̀ débẹ̀ láti mọ̀ wípé ọ̀nà tẹ àwọn strategy tẹ máa lò ẹ wà ní Nàìjíríà ẹ ń fẹnu yẹran sọ́bẹ̀ ní Iraq ẹ wà láyé ní ayé ẹ ń béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run lọ́wọ́ àwọn tó ń gbé ọ̀run ẹ wicked ó ní mo ṣe sọ wípé wọn ò ṣe risk assessment ṣáwọn ṣe risk assessment ni ẹ̀dẹ̀ ń gbowó boarding pass ẹ gba àwọn ọmọ yẹn gbẹ pátá kó tó lọ wọ́n á tún sanwó 6 months fún yín owó ẹ̀yin máa jì kéèyàn mẹ́fà èèyàn mẹ́wàá sanwó 6 months fún yín lè tòṣì bóyá má padà tòṣì gbẹ̀yìn ayé yín ni torí owó tẹ̀ ń gba owó ẹ̀jẹ̀ owó ẹkún owó ìrora owó ìpèyìn kéke ni àtúbọ̀tán yín ò lè dáa àti ráwọn tó lówó láyé tọmọ ọmọ àmì ò gbàdúrà kọmọ yín kú o torí kò sí ìtókà àwọn ọmọ yẹn Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí kú ọmọ Ẹlẹ́dàá ò ní jẹ́ kẹ́ rí kú ọmọ but àti rẹ́ni tó padà jẹ̀gbẹ́ láyé àti rẹ́ni tó padà parí ìgbésí ayé ẹ̀ sórí ìbànújẹ́ ní fi ti yín bàtà àwọn ọmọ yín fúnra yín lẹ máa jẹ ìyà nǹkan tẹ́ ẹ ṣe ẹ̀yin ẹ́jẹ̀ǹtì gbogbo yín pátápátá ẹ wá gbọ́ ẹ̀yin ọmọ yìí ẹ ṣí àìṣó yìí ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbogbo ẹ̀yin tẹ́ bá lọ ẹ bẹ̀rẹ̀ sí ní máa take picture àwọn ẹ́jẹ̀ǹtì yín ẹ bẹ̀rẹ̀ sí ní máa fi nǹkan sára kẹ́ máa record wọn ẹ bẹ̀rẹ̀ sí ní máa record wọn adé máa hold wọn pẹ̀lú ọ̀rọ̀ wọn ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láti Oman láti Egypt mi ò lè ṣe Iraq ni mo fèsì nsìn ẹ wò tí bá fi nǹkan wọ̀nyí kò need kò tiẹ̀ need even àwọn tí mo submit àwọn kinní wọn fún gan wọ́n ní wọn ò ní get back sí mi àwọn ọmọ yẹn náà máa get back sí báwọn ọmọ yẹn ló máa get back sí mi àwọn kan mo dẹ̀ fi voice note sílẹ̀ fún wọn pé kí wọ́n tan fóònù wọn sílẹ̀ torí true phone náà máa fi contact wọn Ọlọ́run kó jọ kó jẹ́ kó bá wọn nígbà tí wọ́n bá try láti get in touch pẹ̀lú wọn torí kò sí bó ṣe lè ṣe láì jẹ́ pé phone ẹ̀ ń gba fóònù wọn kí lẹ̀ ń gba fóònù wọn fún ẹ gbọ́ pé wọ́n gba fóònù èèyàn bí wọ́n gba fóònù èèyàn bí ẹlẹ́ni rescue mission báwo lẹ rescue mission that means pé ibẹ̀ yẹn wà dangerous so bí mo ṣe sọ gbogbo nǹkan tí mo sọ yìí
ẹ máa mú ṣe o gbogbo ẹ̀yin tẹ́ wà ní Iraq àtẹ̀yin tẹ́ ṣe fẹ́ lọ àtẹ̀yin tẹ́ ń bá agent deal ẹ máa ya picture àwọn agent yín ẹ méyàn dání kó máa bá yín zoom ẹ kó máa yá kẹ́dẹ̀ máa fi nǹkan sára láti record wọn èyí ni mo mú wá fún yín ní alẹ́ ẹ jẹ́ kí n máa lọ ebi tí ń pa mí ó dàárọ̀ shabarikolo.com ó dàárọ̀.